kábíyèsí. ẹ káàbọ̀ ẹ ti pẹ́. à ń ṣe àwọn ètò kan ni. báwo ni làgbà yìí ṣé ètò ọ̀hún ti tò. rárá àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ yẹn. kílẹ̀ tó ń dúró dé ẹ ti pẹ́ jù. ẹ má bínú kábíyèsí ẹ má bínú. mo bínú o ṣé ẹ fẹ́ kójú ó tì mí ni káwọn ọ̀tá ó lè mọ̀ yọ. kò ní rí bẹ́ẹ̀ kábíyèsí. gbà kọ̀yé tó bá wù ọ́ sí sótán. ó ti dá kábíyèsí ó wá yẹ kí n fi ọ̀gágun làgàtà hàn yín o òun ni olórí aláàbò gbogbo Agégedú òun ló sì máa kó gbogbo àwọn ọmọ ogun tí yín sòdí lọ síbi ìjà náà. mo gbà fún ọ wo ẹ bá ń gbé adé idẹ padà wálé kẹ́ẹ̀sì kó gbogbo àwọn ọlọ̀tẹ̀ pẹ̀lú. kábíyèsí gbogbo ohunkóhun tí ẹ bá fẹ́ la máa ṣe pátápátá ṣùgbọ́n mo ń láti rí olórí àwọn ọmọ ogun yín sẹ́yìn iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. ìyẹn ò lè. kánjú ko. ọ̀gá. jókòó wá jókòó. mo rí i pé o nífẹ̀ẹ́ ìlú yìí lọ́kàn gan-an torí náà ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí létí ẹ̀. báwo ló ṣe rí ìlú wa yìí sí. ọ̀gá àrùn ojú ni a wà láàárín ọ̀pọ̀ à ń jọ wọ́n a níyọ̀ ńlé à ń jà tẹ́ bẹ́ẹ̀ la tún wá lépo tá à ń jò fún kódà gan-an alẹ́ ní a sì ń sùn lẹ́ẹ̀kan. àṣé ọlọ́gbọ́n ni mo mú tira ó ti yé ẹ ó yé ẹ dáadáa ṣé kò wá yẹ ká ṣe nǹkan kan sí i. ọ̀gá òṣùpá lé ẹni ògún. ó wá rò pé ọwọ́ ẹnì kankan ò tó ọwọ́ tó dáadáa ohun ọwọ́ mi ò tó. màá fi gọ̀gọ̀ fà á. má gọ̀gọ̀ fà á